kókè àwọn aráalé ànábì sọ́lọ́láhù àìlèhì wà áìlèhì òsẹ́lẹ̀m kókè àwọn sọ̀hábà àti gbogbo àwọn ọmọlẹ́yìn ànábì sọ́lọ́láhù àìlèhì wà áìlèhì òsẹ́lẹ̀m ìlàkìyàmì sàáà títí di ọjọ́ gbìndàlkìyàmà àmì alásùbhánà tààlà kó ṣe ẹnì kọ̀ọ̀kan wa lọ́mọlẹ́yìn ànábì sọ́lọ́láhù àìlèhì wà áìlèhì òsẹ́lẹ̀m láyé àti ní alkìyàmà ọlá ọkàn ṣoṣo ọlọ́run ọba alásùbhánà tààlà ìdánilẹ́kọ̀ọ́ wa eléyìí tí ó mọ́ ń wáyé ní àsìkò tá a wáyé òun náà ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí a mọ̀ sí hadithu sabah fajr talk nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí láti máa ń kà fún wa àwọn tíra àwọn onímọ̀ nípa ẹ̀sìn islam àwọn warathatul anbiya a'lamul huda masabihu dujja àwọn tí wọ́n jogún àwọn ànábì ọlọ́run ọba alásùbhánà wa tààlà àwọn àmì ojú ọ̀nà àwọn ìmọ̀lẹ̀ ojú ọ̀nà àwọn àmì ìmọ̀nà àwọn ìmọ̀lẹ̀ ojú ọ̀nà rahmatullahi alayhim ajma'in al-ahya minhum wal amwat ọlọ́run ọba kí wa kẹ́gun alápapọ̀ àwọn tí wọ́n ń bẹ láyé inú wọn ọlọ́run ọba ṣàbàwà kẹ́ wọn ní kíkẹ́ ẹ̀tayé àwọn tí wọ́n ti kú ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kó kẹ́ wọn ní kíkẹ́ alqiyama ọlọ́run ọba kí ó gbà wọn lẹ́rù kó fi wọ́n sínú ọgbà aljanna ọgbà onídẹ̀ra ọlọ́jọ́kan sọ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala láàárọ̀ yìí pẹ̀lú gbọ́ ọlọ́run ọba allah amaka láti inú tíra tashilu al-almam bí fiqhi al-ahadith min bulughi al-maram tashilu al-almam bí fiqhi al-ahadith min bulughi al-maram tíra yìí ni amaka fúnra wa ní inú ìdánilẹ́kọ̀ọ́ wa ní àárọ̀ yìí ẹ̀rí tíra tashilu al-almam àfáwa tí wọ́n ṣe tíra náà àwọn ni àfáwa muhammad bin salih al-uthaymeen بقية السلف حفظه الله تعالى ورعاه اللهم بارك الله سبحانه وتعالى كبا شبابا بابا وفاوى محمد صالح بن فوزان الفوزان صالح بن فوزان الفوزان أنا كتيرا تسهيل الألمام تيراي مجلد مجين فولوم مجي وني تيراي أوفيس على يتيرا بلوغ المرام tira bulughu al-maram a tira fawa ibn hajar al-asqalani oni tira yi awon ko tira bulughu al-maram min adillati al-ahkam bulughu al-maram min adillati al-ahkam Allahumma barik lana ki ba ki ma ko forije won la jo kan so Allahumma Allah subhanahu wa ta'ala kitabun fi ghayati an-nafasa tira kan ti a o sanfani pupo tí ó dógóngó àti ó dógóngó níbi ìsànfàní òun náà ni tíra yìí bulughu al-maram min adillati al-ahkam naam tíra yìí ni amaka fúnra wa ní àárọ̀ yìí látòjú òwe eritrea látòjú òwe ẹlẹ́ẹ̀kẹtàléní ọgọ́rin nínú tíra yìí látòjú ewé ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gọ́rin àbí látòjú ewé eritu ẹlẹ́ẹ̀kejìlélọ́gọ́rin látòjú ewé eritu ẹlẹ́ẹ̀kejìlélọ́gọ́rin láti máa kà láàárọ̀ yìí pẹ̀lú ọlọ́run ọba allah naam awa lẹ́yìn abẹ́ kitabu tahara babu al-aniya kitabu tahara babu al-aniya ọgbà ọ̀rọ̀ tí ó ń kọ́ wa nípa ìmara tó ń sọ̀rọ̀ nípa ìmara nínú ẹ̀sìn islam babu al-aniya babu tí ó ń sọ̀rọ̀ nípa àwọn igbá eléyìí tí a fi ń bomi tá a fi ń ṣe mara àwọn igbá eléyìí tá à ń lò àwọn agbá tí à ń lò àwọn eléyìí tó mọ́ tá a lè lò nínú àwọn agbá náà àtàwọn eléyìí tí kò mọ́ eléyìí tá a lè lò nínú àwọn igbá ibi tí a wà lélẹ̀ lábẹ́ hadith 21 22 and 23
Hadith 21, 22, and 23. Hadith 21. Abu Tha'labat al-Khushani, awonok bawa. Abu Tha'labat al-Khushani, awonok bawa. Latoda Nabi sallallahu alayhi wa sallam, awonafawa atwamba agbejadi, awonani, awonafawa agba meji, awonafawa agba meji jimni. Nino ma hadith. Al-Imam al-Bukhari, ati al-Imam Muslim. Ele do tuma ti pe hadith yi muttafaqun alayh bukhari ati muslim ni won se kini ni won di jogba wa hadith ele to tele hadith 22 afawa imran ibn husayn abu nujayd awon ogba wa radiyallahu anhuma iye na ni muttafaqun alayh bukhari ati muslim na ni won di jogbe jade bakana hadith wale keta oni hadith 23 ya wala todo anas ibn malik lugba yen wa iye ni al-imam al-bukhari awon ni kan won dagba wa abi awon ahadith ta wale le bayi so bi ta wa de ولن قوله رحمه الله وهذه القصة لها نظائر في أن الله يجعل القليل على يده صلى الله عليه وسلم كثيرا حتى يروى أو حتى يروى القوم كلهم ويشبعوا فقد روي أنه في بعض المغازي وهي غزوة تبوك نفد ما معهم من الزاد فسألوا رسول الله صلى الله عليه وسلم أن ينحروا بعض الإبل ويأكلوا منها فرخص لهم في ذلك فجاءه عمر فقال يا رسول الله إنك رخصت لهم في نحر الإبل فأخشى أن ينفد الظهر يعني إذا أكلوا الإبل من أين يركبون وهم في مسافة بعيدة بأرض الشام ولكن أرى أنك تطلب منهم أن يحضروا ما معهم من بقية أزواجهم تدعو لهم بالبركة قال نعم ثم نادى مناد من كان عنده شيء من الزاد فليأتي به فبسطت الفرش فبسطت الفرش وجاء هذا بكسرة تمر وهذا بقبضة دقيق وهذا بشيء يسير فاجتمع ما معهم فجاء النبي صلى الله عليه وسلم ودعا عليه بالبركة ثم قال لهم احملوا معكم فحملوا وملأوا أوعيتهم بالزاد واني وهذه القصة لها نظاهر إتتي أكتا أناني إتبي النبي صلى الله عليه وسلم جيسا أمكي كريدي كوكو باولو دي شيشالي سما يكبي أوني حديث 22 إلي تي أفاوا عمران بن حصين تمك باوا أبو نجيد عمران بن حصين تمك باوا التي قد النبي صلى الله عليه وسلم إليه تي أفاوا الإمام البخاري أتي مسلم تمك بجادي توشي لبيك بي النبي صلى الله عليه وسلم هو نريع جوكولا عن صحابة هو سافكو من ورومي النبي صلى الله عليه وسلم وانا ومجي إليه تي علي بن أبي طالب وانينوه ipe ki won wa omi lo so bi ta tin wa omi lo won pade obirin elebokan ti ohun na lo pon mi to nbo pelu rakunmi re won bere lowo re igba ta won ti ri ti o pon mi lori rakunmi awon ti wo pe boya bi to mi wa boya ko jina ni to ba jiwe bi to mi wa fa won awon na o la nfani ati lo pon mi nbe awon na o ni nfani lati lo pon mi ibi to mi ye ti ibi to bi ni ye ti lo pon mi lo bi ni wa so fun pe ah zo mi to si
koda iye ojo bayi lo ti wa ni enu re to na ti wa omi lo o je se ndari bo ni ibi to mi wa jin again ko je kekere so won toro omi lodo obirin yi omi ri si gbo mi tele won omi to si wa pelu obirin yi omi akeringbe kekere na ni anabi sallallahu alaihi wasallam wa se kini anabi wa toro albarika anabi toro albarika omi yi se kini o to gbogbo won patapata won to se kini won to bu die nbe dani nbe to nti be ni obirin yen na ni dede nti o to tohun na ohun na se kini ohun na tun gbe ohun na ri so lai se pe boya omi re dinku si nti o ni bukata si nkan ti o pa so anabi sallallahu alaihi wasallam o toro albarika omi to po omi to kere o de di nkan to po ti gbogbo won ti won mu to fi yo ti won mu ti won fi yo ti won fi re ngbe fun yi to se kini ti won tun bi awon bukata mi nam eleyi bayi ni itan ti a nka lo won wa ni wahabihi alqissatu laha nadhahiru fi anna allaha yaj'alu alqalila ala yadihi sallallahu alaihi wasallam kathira won ni itan yi o ni awon iru eleyi to tun jona wahabihi alqissatu laha nadhahir won ni itan yi o ni awon iru awon eleyi to tun jo iru e na nbe fi anna allaha yaj'alu alqalila ala yadihi sallallahu alaihi wasallam kathira ni bi wi pe olorun ba allah subhanahu wa ta'ala ama so nkan kekere ama so di pipo lato wa nabi sallallahu alaihi wa sallam ninu awon mu'jizat wa nabi sallallahu alaihi wasallam to sele ko n sele yi nikan awon ru e na to po iru awon isele yi na se kini iru awon isele yi na o tun po to sele lato wa nabi sallallahu alaihi wasallam ti olorun ba allah subhanahu wa ta'ala to n so nkan kekere di pipo lato wa nabi sallallahu alaihi wasallam hatta yarwa alqawm awon ti won wa pelu anabi awon ijo ti won wa pelu anabi awon sahaba won mu mi titi to fi yo hatta yarwa alqawm ti won fi yo naam won ni iru esele to po gan to se pe won mu mi ton fi yo won jeun ton fi yo faqad ruwiya annahu fi ba'd al-maghazi wani won gbegba wa wi pe o sele nikan ninu awon ogun o sele nikan ninu awon ogun eleyi ti annabi sallallahu alaihi wasallam to lo wani wa hiya ghazwatu tabuk wani ogun ti sele ti sele ti ru e ti sele wani ona ni ogun tabuk nafida ma ma'ahu min az-zad loju ogun yi gbogbo onje ti won ko dani gbogbo e lo ti tan oúnjẹ tí wọ́n kó dání ti tán oúnjẹ ti tán àwọn ẹrù tí wọ́n dìdá ní ẹrù yẹn ti tán ní oúnjẹ fasa alu rasulallah sallallahu alaihi wasallam ayan haru ba'dal ibili wa ya'kulu minha àwọn sahaba wa lọ bá nabi sallallahu alaihi wasallam wọn lọ bèrè lọwọ nabi sallallahu alaihi wasallam pé ǹjẹ́ àwọn lè pa ìkan nínú àwọn rakunmi ìkan nínú rakunmi táwọn gbé dání sáwọn lè pa káwọn bẹ̀rẹ̀ sí máa jẹ́ ìgbà tó yẹ pé oúnjẹ tó ń gbé dání ti tán kò sí oúnjẹ tó ń jẹ mọ́ wọ́n wò pé inú àwọn ràkúnmí táwọn gbé dání náà sáwọn lè pa kan nínú ẹ̀ káwọn máa jẹ́ farao khosola hum fidelik anabi sallallahu alaihi wasallam wa ṣe kíni anabi wa yọ̀ǹda fún wọn anabi yọ̀ǹda fún wọn pé kí wọ́n pa ràkúnmí ká pa ràkúnmí kankan máa jẹ ìgbà tí òsùn jẹ mọ́ tí wọ́n lè jẹ anabi sallallahu alaihi wasallam ó aláwọ̀ wọn anabi yọ̀ǹda fún wọn pé kí wọ́n jẹ kán para kún mi yẹn fàjá ahu umaru fakọl umaru wa bá anabi sallallahu alaihi wasallam nígbà tá anabi tí umaru gbọ́ nǹkan yìí umaru wa bá anabi sallallahu alaihi wasallam umaru wa sọ yìí pé ya rasulallah ìrẹ́ òjísé ọlọ́run ọba allah innaka rakhasta lahum fi nahri al-ibli mo gbọ́ pé o yọ̀ǹda fún àwọn sahaba ibi kí wọ́n parakúnmi kán parakúnmi kan nínú àwọn rakúnmi tí a gbé wá sójú ogun kán máa jẹ́
إنك رخصت لهم في نحر الإبل فأخشى أن ينفد الظهر أمرني إروان بامي كما جاء كوي بوسي فواني يونداي تون كالو كوبا بيرسي ما بارا كومي تابا تابا باي كان تابا جيتان تا تو پا مي تو با تون يادا تو پا مي تو تون يادا تو پا مي كما جاء سي پي awon nkan gun wa yo pada wa tan latara pe a ti pa gbo won je tan so eru nba mi ko ma je pe nti o pada wa lo sele latara ile yi bayi o na ni pe nkan gun o tan yaani idha akalu al ibla min aina yarkabuna wa hum fi masafatin ba'idatin bi ardi sham nkan ti o ma ru nsalaye nkan to gba lero o na ni wi pe tan ba nje ara kun mi yi ibo ni wo ti ri nkan tun ogun to yi je si pe ibi ta won wa ibi to jina gidi ona jin ko se rin se to ba se je pe ibi to tun se rin to tun tin rin ni a so pe okay a kese dasi ta ba je gbo ara kun mi tan a sa kese dasi a le rin se sugbon ibi ta wa yi ibi to din ni to je pe ti won ba pa gbo awon ara kun mi je tan ibo ni wo ti ri nkan tun ogun tori pe ona jin ile sham la wa ile sham ni won wa ogun tabuk yen ile shamu ni tori pe information anabi gbo to fi lo soju ogun tabuk o gbo yi pe awon keferi ni le sham won tin sigun bo wa anabi sallallahu alaihi wasallam wa fe ki won wa ka won malu madina anabi wa ko awon ogun pe ka won lo gegun de won lo ju ona so won wa wa ni bi ti won ti wa rin jina won ile shamu ni won lo lati lo pade awon ota lo ju ona lati lo gegun de won lati lo pade won so ibe yen na wa tan wa nreti won wo pe boya won ti ara pere won bere si ma salami boya won ra pere nkankan so won lo ojo to po won lo ojo to pe nibe so tan bi pada wa ri pe pada ri pe information yen right information yen true so pelu awon asiko tan lo nbe won ti je gbogbo awon nkan ti won gbe dani lo nje won ti je tan won ti ya awon nje yen tan naam bi oro yen bo isele yen Umar wa so pe ibi ta won wa yi ibi to jin ni ile shamu la won wa ilu shamu la won wa ta won ba ti je gba won ra kun mi tan ko si nkan ta won ogun lo le ke de se ibi to se rin se ko se ibi to se rin walakin ara annaka tatlubu minhum an yuhdiru ma ma'ahum min baqiyati azwadihim tad'u lahum bil baraka Umar wa fun anabi ni imara Umar ni nkan ti mo ri nkan ti mo ro ohun na ni pe kida nabi sallallahu alaihi wasallam ko so fun won wi pe nkan to ku awon je die to ku lowo eni kokan won koda ko je si wi pe nti o to je mo ni to pe enu won ba die tan je ku ti o to je mo die awon je to ku pelu won ira nabi mo wo pe mo fe mo wa ge bi mara pe ko so wi pe ko nkaluku ko wa to nkaluku ba ko awon onje yen wa tad'u lahum bil baraka kira nabi wa sadua fun won ko sadua so nje yen fun won pe ko na ba le ga ko fa le barika si to ba se le bayi onje o po onje o po imara ti umaru mu wa fa nabi sallallahu alaihi wasallam ni qala na'am anabi wa ni ah be ni anabi ni be ni so o tun mo si pa nabi sallallahu alaihi wasallam a ma gba imara lo da awon sahaba na ni wa ma fun anabi ni mara tan ba ri pe boya ona ta nabi sallallahu alaihi wasallam to gbe nkan kan gba lori alamari aye to yesi pe awon na le dasi awon na le ni mu moran wa ta ba ri pe in ba nabi se gbe gba yi kini yi ko lo bayi ba won se ri awon mafasid to wa nbe lele bayi wa fun wa nabi ni moran so anabi sallallahu alaihi wasallam si man gba ta ni ba ri pe imaran won yen o se kini imaran won yen se dede anabi a ma gba tori pe olorun ba allah subhanahu wa ta'ala ro pa nabi lase yi pe ka nabi sallallahu alaihi wasallam ko ma gba maran da awon sahaba wa shawirhum fil amr washawirhum fil amr ila nabi ma gba imara lowo won lori awon alamari to ba ni bukata si ka gba imara lori e ma ba won damara so igba ti umaru ri pe nkan ta nabi yo nda fun awon sahaba yi yo se kini o la awon mafasidu ti yo ti o ti be jade awon aburu ti o ti be jade o na ni pe won o pada pa gba awon ra kun yen je tan tan ba si pa je ko si nkan ta won ogun pada sile ona si jin ke se bi ti eyan le rin ile sham la won wa so ni Umar fi mu imara wa fa nabi sallallahu alaihi wasallam ba ta nabi de gbo imara yen anabi ri pe imara to se kini imara to da ni anabi na gba imara yen anabi gba lowo Umar na'am thumma nada munadin
lẹ́yìn náà anabi sallallahu alaihi wasallam ṣe kí ni ọpa ẹnìkan láṣẹ ẹbí kó pèpè olùpèpè wá pèpè olùpèpè akéde akéde anabi wá kéde ó ní man kana indahu shay'un min az-zadi falyati bihi ẹni tí nǹkan kan bá kù lọ́wọ́ rẹ̀ ẹni tí nǹkan kan bá kù lọ́dọ̀ rẹ̀ nínú oúnjẹ kódà kó kéré kọ́ jẹ́ pé ìwọ̀nba díẹ̀ náà ló kú pẹ̀lú ẹ̀ nínú oúnjẹ kọ́ máa gbébọ̀ wá o anabi sallallahu alaihi wasallam ní ká sọ fún yín o kéré o kéré o ẹni tí oúnjẹ díẹ̀ bá kù pẹ̀lú rẹ̀ kọ́ máa gbébọ̀ o ẹni tí oúnjẹ díẹ̀ tó bá kù pẹ̀lú ẹ̀ kó máa gbébọ̀ o fàbúsí tọ́tìl fúrùṣù wọ́n wá tẹ́ ìtẹ́ wọ́n tẹ́ ìtẹ́lẹ̀ wàjá àhádá bí kẹsàrọ̀ ti tamrin oǹkàlùkù wa bẹ̀rẹ̀ sí máa gbé ìtọ́ wà lọ́dọ̀ rẹ̀ wá láwọn tí nǹkan ṣẹ́kù lọ́dọ̀ wọn eléyìí ó dé yóò gbé dàbídùn tó ti rún dàbídùn tó ti rún èrí rún dàbídùn ẹ̀rún rún dàbídùn ẹ̀rún rún dàbídùn yóò gbé wá yóò dá sórí ìtẹ́ tí wọ́n gbé kalẹ̀ wàhádá bí kọ́bdọ̀tì dẹ̀kíkì eléyìí náà tó dé òun náà ẹ̀kúnwọ́ dẹ̀kíkù kan èlùbọ́ fúláwà wíìtì nkankan àwọn nǹkan páúdà náà ń pè ní dẹ̀kíkì so èlùbọ́ bí ẹ̀kúnwọ́ kan tó wà lọ́dọ̀ rẹ̀ àìsẹ̀mú bí ẹ̀kúnwọ́ kan tó wà lọ́dọ̀ rẹ̀ bí àpèjúwe ni o bí ẹ̀kúnwọ́ nǹkan lúbúlúbú tó wà lọ́dọ̀ rẹ̀ òun náà ṣe kí ni òun náà dá sórí ìtẹ́ wàhádà bí ṣe ìyẹn sírì ẹlòmínà tó dé pẹ̀lú nǹkan kan díẹ̀ tó wà lọ́dọ̀ tiẹ̀ náà tó náà ṣẹ́kù òun náà ṣe kí ni òun náà dá sórí ìtẹ́ fàṣítàmọ̀ àmàmà ẹ̀hùn gbogbo tó wà pẹ̀lú àwọn sọ̀hábà ní àwọn nǹkan díẹ̀ tó ṣẹ́kù tí wọ́n jẹkù tí ò tó jẹ mọ́ gbogbo pátápátá sarajọ gbogbo ẹ̀ pé ó péjọ ó sarajọ sórí ìtẹ́ yẹn fàjá annabi sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà yẹn ni òjíṣẹ́ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala annabi sallallahu alaihi wasallam wádé wàdáà alihi bil baraka ó wá sàdúà ọ̀tọ̀rọ̀ àlùbáríkà fún nǹkan yẹn ó sàdúà kọ́lọ́run ọba alẹ́kẹ́lá kó fi ìbùkún sí àwọn nǹkan tí ó ṣẹ́kù ní àwọn oúnjẹ yẹn tí ò tó jẹ mọ́ yẹn fúnmọ́ kọ́lẹ̀ lẹ́hùn lẹ́yìn ìgbà tí annabi sallallahu alaihi wasallam parí àdúà tó sàdúà àlùbáríkà yẹn tán òjíṣẹ́ ọlọ́run ọba alẹ́kẹ́lá sọ fún wọn pé ìhmílù máàkùn ọyá oǹkàlùkù ẹ máa bu oúnjẹ ìhmílù máàkùn fàhámàlù oǹkàlùkù wa bẹ̀rẹ̀ sí máa ṣe kí ni oǹkàlùkù wa bẹ̀rẹ̀ sí máa di ẹrù oúnjẹ oǹkàlùkù bẹ̀rẹ̀ sí máa di ẹrù oúnjẹ ẹ wọ́n ń gbé kẹ̀tíkẹ̀tí wà máláwù àwòrìyàtàwò oǹkàlùkù ni wọ́n ń bu sínú àwọn kọ̀ńténà wọn oǹkàlùkù ń bu tiẹ̀ kẹ̀tíkẹ̀tí sínú kọ̀ńténà wọn wà máláwù àwòrìyàtàwò ń bi zad oǹkàlùkù wa kún wọ́n bu àwọn kọ̀ńténà wọn tó kún kẹ́kẹ́ fún oúnjẹ wọ́n bu àwọn kọ̀ńténà yẹn tó kún kẹ́kẹ́ fún oúnjẹ so ẹlẹ́lẹ́ báyìí nínú àwọn mucjizat tó ṣẹlẹ̀ sí annabi sallallahu alaihi wasallam ni a máa gbọ́ nǹkan kan nínú àwọn nǹkan tí ó jẹ àwọn kírísítẹ́nì tó jẹ wọ́n tó fi ń pe annabi isa lọ́lọ́hun wọ́n ní annabi isa ó sọ ẹja kékeré di púpọ̀ nígbà tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n rọ oúnjẹ jẹ ẹja kékeré tó wà pẹ̀lú wọn annabi isa dọ̀ di púpọ̀ bákan náà búrẹ́dì kékeré annabi isa sọ di púpọ̀ àbí ṣẹ̀gbẹ́ náà àwọn nǹkan tó jẹ àwọn kírísítẹ́nì nìyẹn tó fi sọ pé annabi isa ọlọ́run ni torí pé ó sọ nǹkan kékeré di púpọ̀ irú ẹ̀ ṣẹlẹ̀ sànàbì rẹpẹtẹ táwọ̀ sì ti torí ẹ̀ pé lọ́lọ́run nígbà táwọn adá kan mọ̀ tí nǹkan yé wa a mọ ọlọ́run ọba dáadáa bó tiẹ̀ ká mọ̀ annabi kọ́ wa lẹ́kọ̀ọ́ bá annabi isa náà ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ táwọn tó ń wọ̀ gbẹ̀kọ́ táwa sì gbà annabi isa náà kọ́ wọn lẹ́kọ̀ọ́ wọn gbẹ̀kọ́ ni so nǹkan táyìn sọ di babara tẹ́ sọ di rẹpẹtẹ nǹkan babara ni nítòótọ́ nǹkan babara ni ṣùgbọ́n kò tó tíyẹn ó fi sọ̀yàn dọ́lọ́wọ́n ọba allah subhanahu wa ta'ala tẹ́ ẹ̀jẹ̀ tó yẹ̀ sọ annabi isa dọ́lọ́wọ́n ọba irú ẹ̀ tó ṣẹlẹ̀ sí annabi sallallahu alaihi wasallam ọ̀ pọ̀ ju eléyìí tó ṣẹlẹ̀ sí annabi isa lọ táwọn òtítù rí ẹ̀ sọ dọ́lọ́wọ́n irú ẹ̀ pọ̀ lọ́dọ̀ annabi sallallahu alaihi wasallam ṣẹ́ tó ṣẹlẹ̀ sí annabi ju bó yẹ ṣẹlẹ̀ sí annabi isa lọ táwọn òtítù rí ẹ̀ sọ dọ́lọ́wọ́n ọba allah so wa aidan qissatu al-labani alladhi quddima lahu sallallahu alaihi wasallam won ni iru apejuwe iru e to tun sele san nabi sallallahu alaihi wasallam o na ni itan wara ton gbe wa fan nabi sallallahu alaihi wasallam apejuwe iru e kan to leleyo
itan wara ton gbe wa fa nabi sallallahu alaihi wa alihi wasallam bil madina ni ilu madina won gbe wara kan wa fa nabi sallallahu alaihi wasallam ni ilu madina wa ma'ahu abu hurairata abu hurairah de wa pelu anabi sallallahu alaihi wasallam te bi npa lojo yin e bi npa abu hurairah tori pe abu hurairah tebi lo fin keko lodo anabi sallallahu alaihi wasallam tebi lo fin keko so abu hurairah wa pelu anabi sallallahu alaihi wasallam fa qala anabi wa so yi pe anabi so pe ud'u ahla sufa ud'u ahla sufa ud'u ahla sufa ya pe awon ahlu sufa awon alayi ni talika para kugba ni won anabi sallallahu alaihi wasallam so fun abu hurairah pe lo pe awon ahlu sufa wa kan wa jeun onje ti de wara kekere na no gbe wa pa fa anabi sallallahu alaihi wasallam ibi de npa abu hurairah ga anabi wa so fa abu hurairah pe kokko mu wara na anabi fe ko abu hurairah le ko tadhiya ati ithar anabi fe ko le ko ifarada ati igbola fun omo aye eyan lori emi ara eyan lori alamari aye lori awon alamari aye eh kebi ma pa bayi ko si ma ko ma po mo yawa bayi ka si gbe onje ti a fe je bi bi se npa wa to ka si gbe fo mo yawa ko mo yawa je ni tan pe ni isaru ni ta lo ni se be eh kebi ma pa o se ko si ma po mo ya re ko wa gbe onje to ye ki wo je ko wa gbe fo mo ya re ko je so pe kara han lo mo si o mo si han bi o se je ti enikan ni to mo ta ra ru ni bale ma to mo gba bayi ga eh ra ko ra en ni ti jeun en to sari ma wo mo do isaru ninu nkan ti asin ko wa ni eh abi wo to je si wi pe ebi npa awon eyan to wa legbe re iwo si nje bread longi bobina on je bread longi bread longi ni woni kan je pelu ewa eh abi orisisi kini ebi si npa awon eyan labe re iwo si ntoju ara re un grease mi ara re se gbo lo ba le ke lo biyan so kono bari ga kodagun ko sanu lawon eyan ti je si pe boya ijemu won o joran yan le wo lori awon ijemu won joran yan le wo lori ebi npa won iwo sin grease emi ara re won yanju emi ara re e je ka bero olorun ba Allah subhanahu wa ta'ala naam anabi fe ko abu hurairah lawon eko yi eko al ithar i gbola fun omo iya yan lori emi ara yan igbola fun omo iya yan lori ara yan lori awon alamari lori awon nkan aye lori awon nkan aye anabi sallallahu alaihi wasallam so fun abu hurairah wi pe ud'u ahla sufa lo pe awon ahlu sufa wa wa kanu 70 rajulan awon ahlu sufa tan so yi 70 ni won awon 70 o ni won lo nka eyan 70 ni won awon okunrin 70 o na ni won faja'u se nkan won po aduro eyan 70 okunrin 70 gende 70 gbogbo awon ora ba lo pe won ni gbogbo won ba de wara kekere ni fa wara kekere te pe ko to eyan kan gan anabi wa ni kan lo pe aduro awon eyan yen wa mo ti po to eyan lori wara yen faja'u gbogbo won ba de فدعا النبي صلى الله عليه وسلم فدعا صلى الله عليه وسلم فدعا صلى الله عليه وسلم على اللبن بالبركه النبي صلى الله عليه وسلم واسع دعاء سوارا يين بيكون بالك كوفي البركه سوارا يين كوفي بوكوسين وارا يين ثم امر ابا هريره ان يسقي القوم لينا ابو هريره النبي وا ابو هريره لاسي بي ولو سافو اون ايان ابي ان ابو هريره anabi wa ni ya ma gbe fun eleyo kokan kan ma mu ara yin anabi pa abu hurairah lase e gbe te duhiya ni ifarada to ni agbara ni di tebi npa anabi to ni o ma serve eh ko ma serve awon ti ebi npa to ni ko lo pe wa anabi pa abu hurairah lase bi ko ma fun won ko ma fun won mu fasaqahu hatta rawau abu hurairah wa fun mu leyo kokan titi ti tan fi yo to ba si gbe fenikan ba yo mu titi ti o fi yo ti yan ba mu tan to ba yo tan yo tun gbe fenikeji yan lo tun mu ba mu ti o fi yo thumma amara aba hurairah an yashraba leyin gba ti gbogbo wa mu tan yo tan anabi wa pa abu hurairah la se pe oya iwo na mu fashariba abu hurairah hatta rawiya abu hurairah
o mu to fi yo taburo ro ba mu bayi to ba lo to bayi nibi ni to mu si aburo ro to mu si yo to mu si mu si ba tun yo ba nibi ni to mu si ngba to wa mu to wa yo aburo ni anabi mu ti yo patapata bayi ri bi ti mo le mu si ma mo ti yo yanyan naam ثم شرب النبي صلى الله عليه وسلم ذلك بعد ذلك ثم شرب النبي صلى الله عليه وسلم بعد ذلك لين غاتي بوغوا موتان اري ايان 70 اتابو رجه 71 ابي لين غاتي بوغوا موتان لا نبينا تو وامو اي وو سورو انبينا يبي نبا نبينا او انبي واسي ايثار انبي غبولا فون اوان اوما يا ري اوان اوما لين ري انبي غبولا فون وجو امي ارا ري لو anabi so fun ko ye se suru temi ba mu ti mu ba yutan eh ani ha kromo ko mo la anabi ko mu ti ngan anabi gbun la anabi ko savu na gbun won je won yo won je won yo e mo pe leyin pe yan savu yan tan ton ton wa je ton wa yo tan leyin igba yen wo time ti o take won iyan 71 lo je ba yen pe labo hore ro e wo time ti o take won anabi nko wa leko ni wallahi imma taleni nikan e da kun ja gbeju sile ananiya temi nikan emi afemi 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 tey ba tin pelu mi ba bojuro si ran kankan ni ko ti e ni fe se itharu pe omo ya ohun na ni bukata si nkan yin era ko ja ki si kini wallahi e ko la la ni o se pataki gan o bi se nse won yen ni se lumi na se ba mi eyan bi ti eni e ba mi eyan bi ti won ni won na e bi o mi eyan bi titi e la won na eyan bi ti e la won na na bi se nse wo toju e fi ran kankan yin tan ni won ni awon na be ma je ko je si pe ara ti enikan won sari ma du ara ti enikan won sari ma du elomi tun wa ni yo tun wa se se pe koda ki nkan kan ma se ku fun omo to n ba lati youtube ka to n ba ti yo tan eh to ba ti biya tan ba mu ni mu yo leyin yo ma fa wada gbe awada ko ngba to ti biya bukata ti e tan to di ke wan fun wan ba won to ku sawada amon nkan yen o ni tuma ni chuma to da na'am thumma shariba an-nabiy sallallahu alayhi wasallam ba'da dhalik thumma shariba an-nabiy sallallahu alayhi wasallam ba'da dhalik wa hadhihi min mu'jizatihi sallallahu alayhi wasallam elayna ni ninu awon ise iyanu ile to sele sa nabiy sallallahu alayhi wasallam ni wa fi qissatin ukhra an al-ma'a naba'a min bayni asabi'ihi at-tahirati sallallahu alayhi wasallam ninu itan mi sembo de le kerin bayan abi ninu itan mi ti o to joru eleyi na ti nkan kekere to di pupo lato wa nabi sallallahu alaihi wasallam itan eleyi ta fe tura menu ba ni shoki omi bere si ma sun laarin awon ika nabi sallallahu alaihi wasallam omi sun jade ni aarin awon ika nabi sallallahu alaihi wasallam ni awon ika nabi to je ika mimo bayna asabi'ihi at-tahirati sallallahu alaihi wasallam la ri awon kan nabi to je mimman ni awon wo mimman nabi sallallahu alaihi wasallam awon kan mimman nabi omi bere si ma sun jade la awon kan nabi lai se kanga lai sodo ko mi ma sun jade lowo omo ni erike mu'jizan lallan ise yanun lallan omi bere si ma sun jade hadha wal hasilu fi hadhihi al-qissati allati ashara ilayha al-musannifu hadha wal hasilu fi hadhihi al-qissati allati ashara ilayha almusannif woni nkan tun sele leleyi nibi itan ti baba ti won kon ti rayi ti won se kini ti won toka si itan ti won toka si in tun sele nbe niyan nkan kekere di pupo bi qawlihi won toka si pelu gbolo won to so pe min hadithin tawilin wa fihi qissatu min hadithin tawilin wa fihi qissatu ishara ton se niyan woni itan yi amujade min hadithin tawilin ninu hadithu tugun lati mujade wa fihi qissatu woni itan wa nibi hadithu ye itan wa hadith yen ni itan to se kini to gbe wa hadhihi hiya alqissatu woni eleyi ni itan to wa nbe itan to wa nbe ni wipe igba tan gbomi yede latodo obirin keferin yen ninu akeringbe eh to je akeringbe obirin yen anabi sallallahu alaihi wasallam shekini anabi tobo mi omisi bere si ma sun jade lati inu ika anabi sallallahu alaihi wasallam hadhihi hiya alqissatu ilayni itay falhasilu an alhadithayn baynahuma shibhu khilafin falhasilu an alhadithayn baynahuma shibhu khilafin
won ni nkan to nsele o ni wi pe hadithi a pe awon hadithi meje ji wo hadithu afawa abu sa'labah al-khushani ati hadithu afawa imran al-husain hadithu awon meje ji yen bainahuma shibu khilaf won ni o nbe laarin hadithi meje ji yen in to jobi yapa e je npa yin lerin kan se riru shibu bayi eri kon ni shibu khilaf abi iru nkan be yen ila wa fa ma nso ninu oro teni ko wa mu jari wa de shibu ijma se a tun ti ni shibu khilaf na bayi ninu awon ma so diru bayi ni se a ti ni shibu khilaf n ta nso fe niyan nigba yen niyan pe n te nso yi oro ti o lo pelu mimo ni n ti o lo pelu mimo ni ninu awon ma so diru talaqi ama alkitabu ama asunna yani pe alquran oro to wa ninu alquran onan pe ni alkitab ama sunna eleyi to wa ninu hadith annabi sallallahu alaihi wasallam ama ijma' ama qiyas ama saddu dhari'a ama almasalih almursala so bebelo now wo awon kan yen la ma sugbon shibul ijma' gege bi nkan kan ta tun ma gbara le gege bi masdaru kana masadiru ta fi ma se kini ta fi ma se daju esin iyan o si eni awan so pe n ta n so ni pe ha gbori a de salaye salaye nigba te ni yan wa meri wa ibi ta wa fa ti n so ru awon gbolohun to jo bayi pe iru nkan be yen o jo ijma won wa ni to eri shibul ijma ri oke nisin so ka wa so pe pelu nkan ta wa na ka yi nisin bayi o a ti ni eri shibul khilaf pe inu awon masailu inu awon masadiru talaqi o ani khilaf atuni shibu khilaf abinu awon almustalahatu alilmiya ele ta ma ngbara le ege bi ta bi se daju esin ka so yi pe shibu khilaf na atori shibu khilaf oro ni pe oro yin won ni falhasilu an alhadithain bainahuma shibu khilaf won fi soro ni pe nkan to nsele o na ni pe awon hadith mejeji laarin awon hadith mejeji in to jo bi eni pe iyapa nse kini iyapa nbe nbe o sele o jo bi eni pe awon hadith mejeji tan mu wa yi bi eni pe won iyapa ara won in to jo bi iyapa se kini o wa laarin awon hadith mejeji so ka so pe ati ri shibu khilaf ki wa fe meri wa ni se pe eri shibu khilaf ki wa ni elo ka tasilu lil imam baba lo gbolo shibu khilaf oro yin o wa muhassal ko wa muassal kọwa mu asọl so nkan ti a n gbiyanju ati pakisi le lori ni so li anna haditha abi sa'labata yadullu ala almani min isti'mali awani alkufari illa inda alhajjati ilayha li anna haditha abi sa'labata yadullu ala almani min isti'mali awani alkufari illa inda alhajjati ilayha illa inda alhajjati ilayha ma'a ghasliha وحديث عمران يدل على جواز استعمال اواني الكفار والشرب منها والوضوء منها بدون شرط وني انت عارف سوي بي ان تو جو بي ياپا شله لارين اوان حديث ميجيجي وني لو ناني وي بي حديث ابو ثعلبه الخشني وان تو كاسي يقفوني nipa mimo lu awon abo awon igba awon keferi afi ta ba ni bukata si loyaku ohun ko fun wa a ri pe ohun ko fun wa yi mo lu abo awon keferi afi ta ba ni bukata si loyaku ti bukata yen ba di tulasi ma ghasliha to nti be na a to fo to ba ye pe a ni bukata si asirona bayo ko si mimo a to fo nkan ti hadithu afawa abu sa'labah al-khushani intum to ka sini لأن حديث أبي ثعلبة يدل على المنع من استعمال أواني الكفار إلا عند الحاجة إليها مع غسلها وحديث عمران حديث عمران بن الحصين أبو نجيد يدل على جواز استعمال أواني الكفار وأنت كسي إلا تقبك اللو أبو أمان كفيري له أنت كسي بأولا تو والشرب منها أوسي أنت كسي بأولا تو كامو منين أبو أمان كفيري والوضوء منها بدون شرط
o yi tun to ka si pe koda le lo lati fi salwala a le salwala nu e lai si majemu lai fi majemu si so nkan ti hadith yen to n so niyan so e ri wi pe o ti jo bi eni pe iyapa nbe laarin hadith yen ati titi Abu Thalabah al-Khushani so nkan ti won se kini tan salaye fun wa niyan ibi ti won ti so wi pe ojo be ni pe iyapa se kini o sele laarin awon hadith mejeji ona niyan so ki Allah subhanahu wa ta'ala ki usanowa ibi na ni a duro si ni aro yi to ba di lola pelu gbe Olorun ba Allah subhanahu wa ta'ala nko so ajo la lo a ma tesiwaju nibi ti ade nibi ta bada nleko de so ki Allah subhanahu wa ta'ala ki o fun alagboye islam lenu won ba asiko ti oku so a fi se update bi a se man se a fi fun wa ni update bi a se man ba se man se so Kọlọ́run ba Allah subhanahu wa ta'ala ki o san kokan wa ni esan olori kon ma dun lada laye ati ni al-qiyama ola okan yo Ọlọ́run ba Allah subhanahu wa ta'ala update ti a fe fun wa o na ni owo ti a n gba fun Abdul Baqi Tirmidhi to ni cancer of the skin ọmọ yìí ó ní bùkátà sí 1,000,000 naira láti ṣe operation cancer yìí àwọn òbí rẹ̀ agbára wọn ò ka nítorí ẹ̀ ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe ń rọ àwa tí a jí ọmọ ìyá wọn kí a ràn wọn lọ́wọ́ ká ràn wọn lọ́wọ́ so kí wọ́n fi lè tọ́jú ọmọ yìí kọ́mọ yìí fi lè gba ìtọ́jú lórí cancer tí ó ń dààmú ẹ̀ kọ́lọ́run ba Allah subhanahu wa ta'ala kó bá fún ọmọ náà ní àlàáfíà ilé tó péye Alájọ kan sọ Ọlọ́run ba Allah subhanahu wa ta'ala iye tí ó ti wọlé ó jẹ́ 678,865 naira lálẹ́ àná iye tí ó wọlé lálẹ́ àná kò tó bẹ́yẹn tí a fún wa lọ́pdétì lálẹ́ àná ṣùgbọ́n lẹ́nu alẹ́ àná yẹn sí àárọ̀ yìí so àwọn owó mi tó ti wọlé so lẹ́nu alẹ́ àná yẹn sí àárọ̀ yìí àwọn owó mi tó ti wọlé kọ́lọ́mọba lọ subhanahu wa ta'ala kó san gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń dá sí tọ́lọ́mọba lọ subhanahu wa ta'ala kọ́lọ́mọba kó san wọ́n lẹ́sìn olóore àwọn èèyàn ń gbìyànjú gan àwọn èèyàn ń gbìyànjú tó ń ti bí ìlú ṣe rí náà tí nǹkan le náà àwọn èèyàn yìí tó ń ṣe kíni àwọn èèyàn tó ń ṣe sàárà so kọ́lọ́mọ bàlẹ́ kẹlá kó dákun kí ọmọ jẹ kí àìjẹ mú kó nira fún wa gbogbo ẹnikẹ́ni tí bá ń ṣe sàárà tí ń ná sójú ọ̀nà ọlọ́run bá lọ subhanahu wa ta'ala ọlọ́run bàlẹ́ kẹlá máa ń ṣe kíni ó máa ń fi ọ̀pọ̀ rọ́pò fún wọn ni ọlọ́run bá ṣe máa ń lànà fún wọn ọlọ́run bàlẹ́ kẹlá máa ń fún wọn lọ́nà àbáyọ ọlọ́run bá ìjẹ́ kọ́nà dí mọ́ wọn ọlọ́run bá ò ní jẹ́ kọ́nà dí mọ́ wa o alájọ kan sọ ọlọ́run bá lọ subhanahu wa ta'ala bá ṣe ń rọ́jú mú ọlọ́run bàlẹ́ kẹlá yóò máa ṣe kíni yóò máa fi tọ́pọ̀ ju ń tà ń mú lọ ìlọ́po ọlọ́run bàlẹ́ kẹlá máa fi rọ́pò síbẹ̀ fún wa alájọ kan sọ ọlọ́run bá lọ subhanahu wa ta'ala so iye tó ti wọlé ó jẹ́ 678,865 naira so 678,865 naira so a rí pé ó kù díẹ̀ tí ó fi pé 700 so eléyìí túmọ̀ sí pé ibi tó dé yìí náà sì ni ọ̀nà wá sì ṣe kíni ọ̀nà wá sì jìn so torí pé 1,000,000 naira ni à ń lọ 1,000,000 naira ni ibi tá ń lọ so ọ̀nà wá sì jìn ṣùgbọ́n àti ń súnmọ́lé so in tó kù tó nǹkan tí ọlọ́run bá lọ súnmọ́ àtàlá ti ní kí á dá tọ́lọ́run ti ní kárí kójọ ẹ má jẹ́ kó síwá ẹ má jẹ́ kó rẹwà ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú títí tá a fi rí pé owó náà pé so account number tí a wà fowó ránṣẹ́ sí òun náà ni mo fẹ́ pè fún wa yìí account number yẹn ká tẹ̀ sí money point tá a bá yìí tẹ̀ sí money point orúkọ tí ó gbé wá fún wa òun náà ni jamiu salafiya mosque orúkọ tí ó gbé wá fún wa ni account number tá a máa wá tẹ̀ sí òun náà ni 6641159382 lẹ́ẹ̀kan sí
0244159382. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته.